bi ohun ba je emi ti o ti ni akosile rere niwaju eleda dipo ise ibanuje bayi eda ti o wa laaye ki o ye ara re wo ki o si ronu nipa ojo ikeyin ti re bi ojo na yo je ojo ijo ati ti ayo fun awon ogun orun lati pade re ni eti ibode tabi yo je ojo ti ohun iyen emi ti o pa ipoda yo wa ni iwariri ati iberu nitori ise aburu ti ohun ti se seyin eyi ni o ye ki o je ironu fun emi gbogbo ki won si ma lakaka lati se rere nigba ti anfani ati ore ofe be si wa fun won ani nigba ti won si wa laaye asi laaye angeli michael mimo ki olorun to ku si gbigbo ati kika oro mimo re tẹ̀síwájú nípa kíkọ orin kejì ní ojú ewé kẹfà orin ọ̀fẹ́ ohun item 5 on page 6 grace this charming sound. Thank you.
ki jojo wojo ku ki a si fi esi sile fun asayan ko lati inu oro Olorun words of wisdom ese ni ma mu ni beru ngba ti iku ba de bi e da ba wa ni ailese ti o si n gbiyanju lati wa ni ibamu po pelu ofin Olorun iku yo je iku ki yo je ohun iberu tabi ibanuje fun nitori ohun mo wi pe ohun yo ba ojo rere Olorun ati ti awon ogun orun re pade be ni ipo ayo ati ti ibale okan be fun ohun ninu irin ajo be omo eniyan kini iku je si o ohun iberu ni tabi igbega lati tesiwaju ninu ise Olorun re laisi ese ko le si jiya nitori na se ojuse re ni ode aye gege bi o ti ye be ni nigbati ipe na ba de iwo yo le dide pelu ayo lati tele angeli na laisi iberu tabi ijaya ki e da gbogbo mo wi pe ko si ase pe ninu ohun ko ohun asepamọ ni o wa eyi ti yo duro lati pin ere ise eda fun ni ojo itajo nitori na je ki orukuruku yara lati ma se rere ki ipin re ni ojo ikeyin le je rere pelu iku olododo ere nla ni fun ise ti o nse ni ode aye Gabriel Anai ki Olorun ki o tubo fi oro re yi wa Aute siwaju ni kiko orin keta ni oju iwe kejo iwe owo wa item 7 on page 8 ji okan mi dide layo
je ki ijo joko. Nisin a gbo akanse orin lajo odo egbe akorin jago mimo igba keta. Choir rendition. Thank you.
Kumba Onu shemu o pari shere O beli yoro pedu I want more, I want more, I want more.
bata he bata ni le yo balere lo bata he yo ke yin oloko ni le ohun je karisi be oko je ki ateriba fadura olorun alagbara julo laye ati lorun ohun gbogbo ninu ohun gbogbo adero meta to so layero baba omo ati emi mimo iwo ni gbogbo ogo ola ati iye fun iwo ni ibere ati pari ohun gbogbo laye ati lorun an lo sinu oro re mi si enikankan wa fi otito oro re ran enikankan wa nikeyin ka le fi ijoba re se reje lati sisin lo ati titi lai lai Jesu bi won lere pe sugbon tali eyin fi mi pe Jesus said unto them but whom say ye that I am Matthew 16 verse 15 li oruko woli ati olori alufa agbo alufa ti ijo ti agomi mo ti igba keta lati lu eko mo ki oba agomi mo ti igba keta mo ki alagba akawe mimo giga mo ki mama wa ti ologbe fi sile olorun atubo lora emi ma mo ki eyan mo dokun buki bimbola seye ati bolaji awon mo mo oko mo aya mo ebi ara aladugbo mo ki eyin ara ilu isire ti ologbe baba wa ojogbonkunrin Christopher Olusegun Adebayo Ogunba fisile lati je ipeleda aku aseyinde aku ara feraku iwe mimo so fun wa pe irasiko ikedun bayi ma fun awa omo eniyan ni oro ofe lati se akiyesi ibi ti aba irin ajo ade ati lati ma pale mo bakan na titi asiko ti wa na yo fi de adura mi ni wipe ojo gbogbo wa atunbo dale o iru asiko bayi ohun ti a ma bara wa so ko wulo mo fun ologbe to ti koja lo sibi ti awon agba nre bi ko se fun awa ti a si wa laye okan praise the lord we are not here to speak of the dead but of the living ireti olorun si awo eda owo re ni wipe ki a se gbogbo gege bi ife atase re gege bi Jesu Kristi ti kala re fi apere lele nigba ti ohun wa laye pe gbogbo eyin ati ogo ti olodumare kan ni eni ti kin pin ogo re pelu enikeni to ba ri be e ati se ti awo eda owo re papa awa kristeni omo leyin kristi wa se nse asise bi eyi to be ke ti pupo ninu awon ijo olorun ti so jesu kristi di olorun alagbara julo gege bi bolohun akoko ibere iwasun yi jesu bi awa na bakan na pe tali eyin fi mi pe and now ask who is jesus christ
Is it the Almighty God? Ki ato tesi waju eje ki a fi idahun si bere na se be ni abi be ko se be ni abi be ko okay leyin pari jiroro yi a le so ni pato otito ati ododo lati dahun ibere na. In ignorance, many Christians and scholars in today's Christendom, especially the new generation churches, exalt Christ as the Almighty Father, and this is causing a great displeasure to God Himself and His only begotten Son, Jesus Christ. We will try as much as possible to correct this misgiving once and for all, for the full blessings therein, for the joy of mankind. More divine enlightenment will be shared, all to the glory of the Almighty God. I am that I am. Kini orisun awon ohun ti o nfa asise tabi asiso laarin awon omo leyin Kristi. I ask, why this mix up or controversies among Christians, the so-called followers of Christ? We shall examine in detail some of this as quoted and explained in the Holy Book, that is the Bible. Lotito iwe mimo se alaye lori eyi eyi ti a ma bere si toka si ninu oro ijiroro wa yi, sugbon opo ninu wa omo leyin Kristi ti fun eyi ni itumo miran eyi ti ko peye. Ikini, ari ele ni Isaiah ori kesan ese kefa, Isaiah 9:6, okabai, for unto us a child, unto us a son is given, and the government shall be upon the shoulder, and his name shall be called Wonderful, Counselor, the Mighty God, the Everlasting Father, the Prince of Peace. Nitori abi omo kan fun wa, a fi omo kunrin kan fun wa, ijoba yo si wa ni ejika re, a o si ma pe oruko re ni Iyanu Oludamoran, Olorun Alagbara, Baba Iraye Omo Alade Alafia. Ekeji, ari ele ni 1 John 1:4-14, okabai, in the beginning was the Word, and the Word was with God, and the Word was God. The same was in the beginning with God. All things were made by Him, and without Him was not anything made that was made. In Him was life, and the life was the light of men. And the Word was made flesh and dwelt amongst us, and we beheld His glory, the glory as of the only begotten Son of the Father, full of grace and truth. Li atetekoshe li orowa, orosi wa pelu Olorun. Olorun si le oro na, ohun na le o wa le atikose pelu Olorun. Nipase re le ati da ohun gbogbo leyin re, a ko si da ohun kan ninu ohun ti ada. Ninu re ni iye wa, iye wa si ni imole araye. Oro na si di oro, oro na si di ara, ohun si n ba wa gbe, awa si n gbo ogo re, awa si n wo ogo re, ogo bi ti oro, ogo bi ti omo bibi kan soso lati odo baba wa, o kun fun ore ofe ati otito. Iketa, the principle and concept of the Holy Trinity has been said erroneously to today's Christendom, even in the Orthodox churches, the Anglicans, Methodists, even the Catholics. God the Father, God the Son, and God the Holy Spirit. Olorun Baba, Olorun Omo, ati Olorun Emi Mimo. Ti a ba gbe gbogbo awon akosile yewo fini fini, o se se gege bi awa kan ninu awon kan ninu wa lati dahun ibere akoko yi, pe Jesu Kristi ni Olorun agbaye, ko ye ki eyi ri be. Awon akosile yi je afiwon ti won je to je afiwon fun woli Isaiah ati Johanu.
Because of the significance and importance of the shedding of blood and the redemption work of the whole of mankind, carried out by our Lord and Savior Jesus Christ, God gave him that privilege and authority to assume, use, and bear all the attributes and virtues, all the characteristics exhibited by God Almighty Himself. Let us note this point and put in our left hand as we progress in this sermon. If Adam has not faltered in the Garden of Eden, there will be no need to send the Son for redemption. Just like me and you, made in God's image and likeness, filled with all the virtues to rule the earth, like Christ expects us to do, like Him. This word made flesh is the greatest of love expressed to and for mankind by the Almighty God, and Jesus Christ is the physical expression of this love. Hence, is it right to now conclude or say that for sending His Son, the Son is now the Almighty God? Olorun okan soso ni Oluda Olugbo ati Oluseun gbogbo won ma be awon eniyan re wo lore kore sugbon emi ni o se eni ti o fi ojuko ri idi re ti ohun se ran omo bibi re kan soso Jesu Kristi wa ni aworan re lati fi ife agbara ati titobi re han si iran eniyan emi mimo eyi ti eleda fi sinu eda eniyan ni agbara ti o mu omo eniyan le se ife baba ninu irin ajo re ni ode aye nitori na gege bi ofin kini the first commandment iwo ko gbodo ni olorun miran pelu mi thou shall have no other god before me. Hence, there can never be three gods. I repeat that again. Hence, there can never be three gods. Thus, the common saying, God the Father, God the Son, and God the Holy Spirit is quoted out of context. This is very wrong. The Son Christ and the Holy Spirit were created by the Almighty God, who is the only uncreated. They emanate from God Himself. The Holy Trinity is often symbolized or depicted by an equilateral triangle. At the point edge, that's the peak, that's the top of the triangle. Who resides there? The Almighty God. Going down towards the base on the right, that's Christ Himself. Going at the same level to the left, that is the Holy Spirit. So if that's the case, that shows that Christ the Son and the Holy Spirit are not equal with the peak. Though the three are interrelated and work hand in hand in perfect agreement. No rivalry, no strings attached, no self-seeking glory. God the Father is the Creator. He created the Holy Spirit, and he endowed Christ and the Holy Spirit with the power, virtue, and efficacy of the word for His own use and glory. Hence, God is in Christ and in the Holy Spirit, while the two are also in Him. These are the three personalities: God the Father, Christ the Son, and the Holy Spirit are one at the beginning before creation. At the right time, God sent the Son for the work of redemption. At the completion of Christ's work on earth, the Holy Spirit was sent to continue where Christ stopped. Let us note this second point as well. Eja afisi owo osi ikejiwa. We shall now examine quotations, sayings, or references from the Bible as revealed by the Master Himself, I mean the only begotten Son of God, during His sojourn on this earth plane. A ko sha le mo otito oro ju eni ti oro funra re ti jade kuro lenu re abi beko. These are the teachings of Christ, of Jesus Christ, as regard the supremacy of Almighty God over all His creation, including Jesus Christ Himself. Ekini, Matthew 28 verse 18. Oka bayi Jesu si wa
o si so fun won wi pe gbogbo agbara le orun ati le aye le a fi fun mi. And Jesus came and spoke unto them, saying, all power is given unto him in heaven and in earth. Mo bere ta ni o fun ni agbara yi abi nkan teyan ni on tun fun ni. I ask, who gave him all this power in heaven and earth? Ikeji Joanu Orikewa Ese Kerintin Logoji. John 10 verse 36. When the people attempted to stone Jesus with the accusation that he called himself God, Jesus replied, as for me, the Father chose me and sent me into this world. How then can you say that I blaspheme because I said that I am the Son of God? Here, Jesus Christ claimed that he was not God, but the Son of God. Iketa, I really need in re remark. Orikewa, Esekejidinlogun, Mark 10, verse 18. Eshe ti wafin pe mi ni eni rere kan osi, bi ko she eni kan eyin li ni, eyin si ni olorun. Why do you call me good? Jesus answered, no one is good except God himself. Here Jesus Christ emphatically replied that only God was holy. If Jesus was the almighty God, as claimed, he would not have rejected the idea of his being holy. Ikerin, in Rere Matthew, Ori Kerin Dinlogun, Ese Kedogun Titi De Ese Keta Dinlogun, Matthew 16, verses 15 to 17. Jesus bi won lere wi pe sugbon ta le yin fi mi pe Simoni Peteru damu wi pe Kristi omo Olorun alaye ni won se Jesus si down o si fun pe alabokun fun ni iwo Simoni omo Jona ki se eran ara ati eje ni o sa fi eyan sugbon baba mi tin be Olorun. Eyi fi won kedere pe eran ara ati eje gege bi awa kan se nse ase bayi lati pe Jesu ni Olorun. Sugbon Olorun ti kala re ninu emi ti fi otito han fi eyin han Peteru. Here Christ is referring again to the supremacy of his Father being the Almighty. Ikarun Matthew 26 verse 39. Jesu lo siwaju die o si doju bole o sin gbadura wi pe baba mi bi o ba le se je ki ago yi ki o koja kuro lori mi sugbon ki se bi emi tin fe bi ko se bi iwo tin fe. And he went a little further, Abba Father, and fell on his face and prayed, saying, oh my Father, if it is possible, let this cup pass from me, nevertheless not as I will but as thou will. Here Christ is again referring to the supremacy of God, whose will will only be done and not his own. Nitori asiko nlo. Ikeje Matthew 24 verse 36. No one knows about that day or hour, not even the angels in heaven, not the Son, but only the Father, when the Son will return to judge the world. To ba je Jesu Christ Olorun ni a sa mo gba to ma pada wa si laye lati wa se idajo. Ikejo John 14 verse 28. Eyin sa ti gbo mi bi mo ti wi fun yin pe emi nlo emi o si ton yin wa iba se pe eyin feran mi eyin iba yo nitori emi nlo sodo baba nitori baba mi to bi ju mi lo. Because I said I go unto the Father, for my Father is greater than I. Ikeson, John 20, verse 17. Touch me not. Mary Magdalene Lombawi, touch me not, for I am not yet ascended to my Father. But go to my brethren and say unto them, I ascend unto my Father and your Father, and to my God and your God. Jesus wi fun won pe ma se fi owo kan mi
nitori emi ko ti igboke lo sodo baba mi ṣugbọn lo sodo awon arakunrin mi si bi fun won pe emi ngoke lo sodo baba mi ati baba yin ati sodo olorun mi ati olorun yin. That's another clear evidence that Christ is not Almighty God. Ikewa aduro nibe olorun mi e se ti wo fi ko mi sile. At the ninth hour on the cross before Christ gave up his life, he said, my God, why hast thou forsaken me? Who was he referring to as my God, if not the Almighty Father, I am that I am? Baba dariji won, nitori won ko mo ohun to nse. After the ascension of Christ into heaven, Jesus Christ now sits everlastingly at the right hand of the Father. I asked, if Christ is the Almighty God, is it logical or possible for the same person to sit at his own right hand? Let us ponder on this. Opolopo ni itoka si tabi ifihan ninu iwe mimo to si fi ise alaye ti mo pele ka nisinsin tori asiko ti a ba dele fun aridaju awa kan si e je ki a lo ka won. Revelation 3 verse 14, John 6 verse 17, 1 Corinthians 11 verse 3, John 17 verse 3, Matthew 3 verse 17, John 10 34 to 35, and also our Lord's Prayer. But I will have known you that the head of every man, Jesus will also run you. But I will have you known that the head of every man. I really need 1 Corinthians chapter 11 verse 3. But I will have you known that the head of every man is Christ, and the head of the woman is the man, and the head of Christ is God Almighty. End of story. Ni kadi oro iyanju yi eyin ara mi ninu Oluwa fun imo wa ati fun anfani wa ti a pejo nisisin yi. For the purpose of our knowledge, as a matter of fact, there are 16 sons of God, of whom Jesus Christ is one of them. Ojo waju amagbele yewo. His position becomes very unique, being the only begotten son, chosen for the work of redemption solely and for salvation of mankind. Hence, his unique place in the Trinity. Whom shall I send, and who will go for us? God was talking to his 16 children and not the angels as we think, before Jesus Christ volunteered to come for this work of redemption. Just as of old, many of us still refer to Jesus Christ as the Almighty God, just like the Israelites refer to Moses as God. Jesus Christ is still interceding on our behalf because of this mistake and misconception. Because the Almighty God is a jealous God and does not share his glory with anyone. Let us make amends. Emashi mi borara mokoko iyan omore Jesu Christi kererara. He also deserves our thanks and praises all the time too for this work of redemption, a very marvelous work. The Almighty God is above and is everywhere. He has no peers and no one is above him. He is big that his size cannot be imagined, and so small is within you and me. Ape joni lati se ayeye ikeyin fun baba wa ani ologbe ojogbonkunrin Christopher Olusegun Adebayo Ogunba si Olorun ti kala re ti pe si odo re. He was born to a devoted Christian family of African denomination to Chief Michael Oyekoya Ogunba and Chief Mrs. Emily Obafemi Ogunba in 17 September 1934. He was a very, very good man. He lived a very eventful life as enumerated in his biography at the back of this program. Let us take time to read in order to save time now.
I also know that a lot has been said about this very upright and disciplined man after God's heart. Yesterday at his wake-up, I was not around. The little I can say about him as a member of the Great Divine Holy Order of the Third Era is that a Christian organization, a Christian institution and platform, which he joined in 1971 to know more about his Creator and how best to serve and worship him. His zeal and devotion to serving and his fear for his Creator was unparalleled. Even his attendance and participation at the weekly Bible class session. Little wonder God took him home on the day of celebration of his birth, of the birth of his only begotten Son, our Lord and Savior Jesus Christ, on Christmas Day. Any relationship between the name Christopher and the Christmas? Let's ponder on that as well. Let us hear what the angels have to say about this good man after his recall. Okabai, a most often misunderstood soul, but full of life and love to all. A soul with his own heart and opinions, not easily influenced, but mostly succumbed to superior opinion or argument. A family man to the core, Raphael. Enyara mi ninu Oluwa, mo fe biwa ti Olorun ba fun wa ni wakati kan si lati je ipe re. Just 1 hour more. Mo ni o ma ri be o, Olorun lo je ko ri be. Just as an example, ti Olorun ba fun wa ni wakati kan si, bawo la se ma lo? Is it to continue in all sinful ways or to reconcile with God and our fellow man? Iruṣe wo lo wa lowo re? Iruṣe wo lo wa lowo mi nisisin? Se eyi le jogun okan ninu ibugbe ti omo Olorun Jesu Kristi ti pese sile fun awon olusin to to bi? Aba je omo leyin Kristi tabi musulumi tabi awon tin difa? Mo bere lenkan si, se ise owo wa mu ibere Olorun bi? Se ti ife si omo enikeji gege bi Jesus ti pa lase ki Olorun ki o ran wa lowo? Nje nisinsin la fi gbogbo ipa ope agbara ati ifun Olorun Baba ati ti omo ati ti emi mimo ki Olorun ko bukun oro re? Bayi a fe fogo f'Olorun nipa kiko orin meji. Ekini, Hallelujah the glory, Hallelujah the chorus song. Ekeji, Hallelujah is a glorious song. A dide ngba ta ba nko orin mejeji. Mare gbogbo itoku ni ojo aye wa je ki agbara abo re agbara isekun re ati ro fe gbogbo to ro mo iwa lode aye lati peru si ninu ti se ti emi ani lati sin o lati yan lati pe oga fi eye da olola pelu ore ofe ati agbara re ti o gboro mo uruko mimo eti o fi da olola je ki iti aso loni ko afefe gbe lo si o kan aye dagbolode aye ke yi ko le ma ran wa leti ni igbogbo pe igba kukuru ni anile ode aye ki a si se atunse to to ati ti o ye ka ko le ri imole re ka ko si ma gbe ni imole re a fi ope ati ifun oba ologun julo
ben ya fi idile omo re yi le olowo ni sisun ni jije won ni kutukutu owuro ni iyaleta ni osan gangan ni role ati ni orugunjo je ki agbara isegun re ko ma je ti won iwo ni olorun ti nfe fun ni ti enikeni ko le gba iwo ni oba to npase fun ile ko mu asukun re jade wa iwo ni olorun ti o nse ohun gbogbo ore ofe itura ore ofe itera ore ofe ifokunbalẹ riri je riri mu riri na riri lo fi da awon omo re lola ki awon ko le ma yo ninu ogo re bẹẹni ore ofe ti awon yo fi je apere re fun ayika awon ko ma je ti won awon omo re ta pejo loni se ti wa na ni re ki ile wa ko ma roju ki ona wa ko si ma gbaye ka dagba ka dopo ninu ore re nigbati asiko ba to pelu ta o je ipe re ki awa papa ka layo lati tele siwaju ninu ona ona tutun na ni ile to fi han pe igbese aye wa a lo fun iyajogo re a bere ye ni oruko Emmanuel Jesu Christi oluwa wa da wa lo ni bi aye nla re loni asi lai lai amen. Eje ka joko lati gbo ifilo ki gbogbo wa ta wa nibi ta wa yo ayo igbesi aye rere ti baba wa Christopher Olusegun Adebayo Ogunba celebration of life ni kan ta wa se o le oda awo ki mona oku nigba ti elada ba ti se gbogbo won to se daradara ni ka ma dupe ni so mo fi asiko yi dupe lowo abata wa ni pe ba se depi layo pe na ma pada si le wa layo gbogbo ewo ojona elada ka kuro lona fun wa mo fi asiko yi to dupe gidi gidi lọwọ àlùfà tó ṣe ìwàsù ìmọ̀ ńlá ló fi bọ̀ wá ẹlẹ́dàá jẹ́ kó rí ibigbé ní ọkàn gbogbo wa kábà lè fi ìjọba ọrùn ṣeré jẹ eléyìí ṣe pàtàkì mo kí ẹ̀gbọ́n mi ìyàwó ẹ̀gbọ́n mi ó pé ẹ kú délé in
celebration of Bara's life. Mo po ma soro die e ba gbe mo bo lohun se se niyan oni gba to n ba so won meje po to ba ya won mo kan lo padana ko mu lo o fe yin sile ke to bo tojo awon omo e ti se po ko ni soro se fun yin a se yi le ma se lagboro olohun o nje awon omo na ajina fun yin lati je ko ni kan lenu yin ikon kon te ni saju yin lo bakan na ni mo ki gbogbo awon ebi okunba papa awon aburo egbon wa Dr. Victor Okunba awon le simbe Dr. Mrs. Titi Ajayi mo ki e bakan na mo ki ki ma sara Kọ́lé Okunba. Bákan náà ni mo kí ẹ̀gbọ́n mi tí mo tún wò Mrs. Yabode Okunba àti gbogbo all ẹbí Okunba. Mo tún rí Mrs. Quinny Ìyábọ̀ Okunba wà bí mo kí yín bákan náà. Mọ́tayọ̀ ọ̀gá àtijọ́ bẹ̀rẹ̀ mo pa ọ̀dọ̀ mo kí ẹ̀yìn ọmọ o pé ẹ̀kọ́ àṣeyìndè ẹ kú oríire ìkan náà àwọn àṣẹ lẹ́tẹ̀múṣẹ yẹn ẹgbẹ̀yìn bàbá yín ọmọ rere agbẹ̀yìn yìí náà mo fàsìkò yìí kí ìjọ ọlọ́run dágbọ́ mímọ́ ti ìgbà kẹta the great divine holy order the federal wọ́n ti establish ọlọ́run ló establish fúnra rẹ̀ ní September 17, 1941 77th year la ma ṣe ní ọdún yìí ní agbọ́rọ̀ ọlọ́run gẹ́gẹ́ bí àlùfáà ṣe wí holy order Jesus Christ ní balógun wọn ń pariwo gbogbo mẹ́mbà náà láti gbàgbá àwọn wá ṣiṣẹ́ torí pé orísun ayọ̀ fún ẹ̀dá gbogbo lẹ́lẹ́dàá pé wọn tó sì mọ̀ jẹ́ bẹ́ẹ̀ mọ̀ kí gbogbo wa ó pé akúdélé ọkànnù wa tẹ́lẹ̀dá ti pè sí ọ̀dọ̀ ara rẹ̀ mo fi àsìkò yìí kí the protest night priest engineer Adeyemi Dọ̀wà Adéfúlẹ̀ mo kí priest Jehu Olúsanya priest Jarogbe priest Olúnaike priest B.A. Odúsanya ìyẹn ló ṣe ìwásù priest J.H. Asanya praise bí oṣúrẹ̀mẹ̀kún bákan náà ni mo kí praise ojí kúkú praise tolú adépìtẹ́ praise our praise from London káyọ̀dé ẹ̀jọ̀ praise aláṣọ àdúrà bẹ́ẹ̀kan mo kí ó gba àwọn priestesses wa láti orí princess gisanri priestess olúnaike odúmọ́sù àti akídẹ́yìndé tí wọ́n ti dé látànà wípé ẹ kú iṣẹ́ olúwa o ọlọ́run tó pọ̀ máa ran gbogbo wa lọ́wọ́ mo kí ọba gbọ́mọdé pàkẹ́ta ẹnjìnà olùsọjú olúgbẹ́kàn bọ́ọ̀dù lè sí bí àwọn náà wọ́n wà bí nínú ẹ̀mí bákan náà mo kí the director of music the great divine reader elder Aaron Daly àti gbogbo ẹ̀yìn akọrin wípé àti organist bẹ̀ ṣe púpọ̀ púpọ̀ ohun tẹ́lẹ̀dá fún yín ẹ máa lò láti máa fi kọrin yẹn nígbà gbogbo àwọn announcement wa à ń lọ sí ìtẹ́ for the interment tí àwọn àlùfáà wọn ṣíwájú wọn gbé òkúta ara ẹ̀gbọ́n wa tẹ̀lé wọn àwọn ẹbí àwọn ìyàwó àtàwọn ọmọ àwọn ẹbí wọn tẹ̀lé wọn gbogbo àwa tó kù àjókòó síbí ẹjọ ibẹ yẹn ó há family only family àwọn close family nìkan jọ kí wọn bá wa ń bẹ pẹ̀sẹ̀ àwọn akọrin wa náà máa wà ń bẹ
pelu wa gbogbo atoku ajoko sibi won ti to bi by sile for the reception won ton ba tin koran ko jade ise ti pari a lo fun interment eyin le ma sharia eran ti celebration of life la wa pa papa wa se iwon to won se ti gbogbo an yayo loni olohun ana fun gbogbo wa ni leni kankan lati le riro ayo bayi nijo ikeyin wa bo je pa ni se nbe ṣugbọn awon ma se eto da fun wa odo ajina se wa thank you very much eje kadide fun orin akojade a o pade leti odo ese angeli tite
Ari ipa to ko ni o le dagbaye papa na gbogbo keta yi o se takun takun lati se leda re
Lati isisin lo ibukun ni fun oku to simi ninu oluwa be ni emi wi isimi de fun ojogbon kunrin Christopher Olusegun Adebayo Ogunba bi wahala ti le po irin ajo aye re ti pari iwo ti ja o si ti segun bo sinu ayo baba re iku oro reda isauku isegun reda irora iku ti koja lala ati ise titan ojo ogun jija ti pari ojogbon omo agbo mimo ti igba keta o seun ma korin ayosha lodo olugbana ojogbon kunrin Christopher Olusegun Adebayo Ogunba iwo ti gunle si ebute loke orun ebi ki o pa omo o bo lowo irora o bo lowo wahala aye o bo lowo otutu o bo lowo oru o bo lowo ajakale arun tirin kire ati kuro lowo iparun tirin ni osangan please lo it Je suis là. Erupe fun erupe Ekuru fun ekuru Eru fun eru Ate okutu ara re sile gege bi ase leda ki emi re ma ba irin ajo miran lo ka to re rin ojugbo ka to re fo ododo Katori ojogbon kunrin Christopher Olusegun Adebayo Ogunba odojo ajinde olufe tesiwaju ninu imole nla na pelu awon mimo toke awon fe o ṣugbọn Christi fe oju odigbere o dari nako odojo ala odojo ajinde ta o pade leti odo Tese angeli tite, to mo garabi ti kristali, leba ite olonu, lai ati lai lai. La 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 la.
There is a difference between the family and me. Position yourself. I position myself already. I was there before you. Just very problematic.
How does it work, Nipa? How does it work, Nipa? Kiko, only. Sure. Lati sisin lo ati titi lai lai amen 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 praise God hallelujah praise God hallelujah praise God hallelujah come on cover this lap Se lo que
ṣàdúrà ní gẹ́gẹ́gẹ́rẹ́ bọ́bá lọ́rùn sọ́rọ̀ ní o ti bẹ̀rẹ̀ sí ní ṣeré mo kó nílé mo kálejò pátápátá ẹni tí ò dúpẹ́ orí àná òní rìnrìn ìgbà ni wọ́n ń sọ mo dúpẹ́ ẹ̀tànà ibi kẹtí mo wó ní ẹ̀dùnmọ̀rẹ́ àkùdífẹ́ ìdámúrámú. Àpòṣá aṣáwù ló kì í gbẹ àpòyé òní gbẹ àbòdí ni tomi ogun. Gbogbo ìdílé ogun bá níjòkó. Mo kí gbogbo yín lálá ìjẹ. Mo yọ̀ ọ́. Bàbá lókè mo yọ ọlọ́gbọ́. Mo yí yọ̀ ọ́. Bàbá lókè mo yọ ọlọ́gbọ́. Lókè mo yọ ọlọ́gbọ́. Thank you.
Yeah.
I'm
want to build up in my life. All the while, I want to. La la la, hey, la la la, hey, la la la, la la la. One voice, one family, one heart, one soul. Ah, one money you see. Let me see my body. Oh, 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 Ni ori ori o la ro ni me o
Oh, my God.
Oh, I got you,
Oh, yeah, I'm a monkey, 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 I'
I'm gonna go to the hospital.